kílẹ̀ pé. Máàkì èjìrè òyìnláàkì. Èjìrè òyìnláàkì ẹ̀dùjọ bí ọba ọmọ lójú orogún. Orí bómi. Èjìmọ̀ omi ló tán. Mágẹ̀ yóò jẹ́ wa romantic. Tí o bá ṣàfẹ́sọ ayọ̀ orí ẹ̀gbọ́n ẹ̀rí kò sọ. Mo máa fi ayọ̀ mímí létè o. Ọlọ́run ti wà bẹ́ẹ̀ wọ́n. Kí n má tọ̀nà sójú ẹjọ́ sùn. Ojú rẹ̀ fẹ́ fọ́ mi. Kò yé mi o. Ojú tó ta mí pa. Ó tẹ́ pa. Ṣé kò ní ṣe ilé ṣe báyìí? Ṣé kò ní ṣe ilé ṣe báyìí? Ìbejì ni wọ́n ń jànú mi. Ó tẹ̀. Spaghetti tí mo jẹ náà ń dùn mọ́ra wọn lọ́wọ́. Ẹ lè fọwọ́ bẹnu ni. Bóyá máa ń ṣe lóyún nìyí. Bóyá máa ń ṣe lóyún nìyẹn lẹ́ rọjú báyìí. Nífẹ̀ẹ́. Máa fẹ́ yóò gbé àgbà lórí owó fẹ́ owó ọkọ̀ nílẹ̀ jẹ.